Ẹ̀yin ènìyàn wa, bí inherit bá jẹ́ ogún, jogún, kí ni ọ̀rọ̀ Yorùbá fún inheritance? Inherit, jogún la máa ń pè ní èdè Yorùbá. Kí wá ni a máa ń pè inheritance ní èdè Yorùbá? A, ohun ìní. B, ogúnkógún. D, ogún ìdílé. E, ogún. E, ogun. A, ohun ìní. B, ogúnkógún. D, ogún ìdílé. E, ogún. E, ogun. Èwo ni ìdáhùn nínú gbogbo ẹ̀? Ẹ bá wa fi sí abala rí sí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì yìí, ẹ bá wa taari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.